ohun ọmọọba oníwà ìbàjẹ́ oníwà ìbìkítà tìlú òrìbó ó sì ń tinú igbó jáde títí dọjọ́ òní. ọjọ́ lọjọ́ tí ọmọọba àrẹ̀mú sáré wojúbọ òrìṣà tí ò sì tún padà jáde mọ́. látọjọ́ yìí ìlú òrìbó kò tún rí bákan náà mọ́. ṣáwọn àgbà bọ̀ wọ́n ní bá a wí fọ́mọ ẹni a gbọ́, orí ọ̀kẹ́rẹ́ kòǹkò láwo. mo dàgbà ní abúlé òrìbó, abúlé tó kún fún àlàáfíà àti ìbáṣepọ̀. ṣùgbọ́n ìròyìn búburú bẹ̀rẹ̀ nígbà tí ọmọọba àrẹ̀mú di àtẹ̀yìnwádé. ó lẹ́wà, ó ní agbára, ṣùgbọ́n ó ní ọkàn tó burú jù àti ìgbéraga. ó máa ń gba ohun tí kìí ṣe tiẹ̀, kò sí ẹnikẹ́ni tó sì lè dá dúró. ó máa ń yọ̀ nínú ìbànújẹ́ àwọn ọmọlàkejì. ní ọjọ́ kan ó fìkà ṣe màmá adéfọlákẹ́mi. ìbànújẹ́ ìyá àgbà yìí pọ̀ tó bẹ́ẹ̀ gẹ́, ìyá náà sun ẹkún kíkorò, ó gbé ọwọ́ rẹ̀ sókè, ó sì fi àrẹ̀mú ọmọọba ré. ṣáwọn àgbà bọ̀ wọ́n ní ẹ̀kọ́ gbígbóná ń fẹ́ sùúrù nítorí gbèsè àkàrà ni. tó ojúbọ òrìṣà àtijọ́ kan wà lẹ́yìn abúlé òrìbó tá a pè ní ìbọrùn òkè. òrìṣà tó burú ló wà níbẹ̀, táwọn bàbá wa sì ti bá ṣe àdéhùn láti ìgbà láéláé wípé kò sẹ́nì kankan tí ó di ojúbọ yìí mọ́. ṣùgbọ́n ọmọọba àrẹ̀mú rẹ́rìn-ín, ó ní kí ni mo lè bẹ̀rù, èmi lọmọ aláṣẹ, èmi gan-an lágbára. alágbára mọ́ mẹ́rù bàbá ọ̀lẹ. ó ní pé òun ó lọ sójúbọ ọ̀hún, òun ó sì mú ìbòjú góòlù tí ń bẹ nínú ojúbọ yìí nítorí pé ó ní í ṣe pẹ̀lú agbára. nígbà tó dọwọ́ alẹ́, òṣùpá pupa rẹ́súrẹ́sú. ọmọọba àrẹ̀mú pé àwọn ẹ̀ṣọ́ rẹ̀, ó ní kí wọ́n tẹ̀lé òun ká lọ sí ojúbọ òrìṣà yìí. ẹ tẹ̀lé mi, ẹ jẹ́ á lọ sọ́hùn-ún. kí ni ń bẹ nígbó tí ń dún màhúrú màhúrú, ẹ jẹ́ á débẹ̀. tó ṣé àwọn àgbà bọ̀ wọ́n ní ẹni tí Ṣàngó bá tojú ẹ̀jà kò tún ní jẹ́ báwọn bú ọba kòso. bẹ́ẹ̀ gẹ́lẹ́ lọ̀rọ̀ mi rí gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn ẹ̀ṣọ́ tó bá lọ sí ojúbọ ọ̀hún. àwọnú igbó, kò sí ariwo, kò sí ẹyẹ tí ń kọrin, ìkùukù ń rú, ó fẹ́rẹ̀ẹ́ nira láti ríran rí ojú ọ̀nà. nígbà tá a dé ojúbọ náà, ọmọọba àrẹ̀mú ta bógundé tó wà lẹ́nu ọ̀nà ojúbọ ìnípa. a pàrọwà fún títí pé kó má ṣe é. ó rẹ́rìn-ín, ó ní èmi lọmọ ọba òrìbó, kò sí ipá òrìṣà kan tó lè ká mi. ẹ̀yin ọ̀lẹ wọ̀nyí, ẹgbẹ́nu yín sọ̀hún. ó wọlé, ó ní ká dúró níta. a dúró, ṣùgbọ́n lẹ́yìn ìṣẹ́jú díẹ̀ a gbọ́ ohùn kan, kò dàbí tèèyàn, bí ẹranko, bí ẹ̀mí abàmì tàbí bí afẹ́fẹ́. lẹ́yìn náà ìdákẹ́jẹ́. a pe orúkọ rẹ̀, kò dáhùn. nígbà tá a wọlé, iná àtùpà wa kú lójijì, òtútù dàbò gbogbo wa. adé rẹ̀ nìkan la rí nílẹ̀, ẹ̀jẹ̀ ń ro láti inú adé ọ̀hún, kò sí ara rẹ̀ níbẹ̀ mọ́, bẹ́ẹ̀ ni a kò rí ipa ẹsẹ̀ kankan. kàyéfì. ọ̀rọ̀ wa dìbò lọ yà mí báyìí. a sáré padà sí abúlé, gìgísẹ̀ ń kàn wá ní pàkọ́ bá a ṣe ń sáré lọ. nígbà tá a ṣe àlàyé ohun tó ṣẹlẹ̀ fún kábíyèsí bàbá Àrẹ̀mú, kábíyèsí ò sọ̀rọ̀ kankan, ó kàn kọjú sọ́nà inú igbó yìí ni. lówùúrọ̀ ọjọ́ kejì, kábíyèsí dá lọ sí ojúbọ yìí, ṣùgbọ́n kò sọ ohun tó rí níbẹ̀ fún ẹ̀dá alààyè kankan. ní alẹ́ ọjọ́ yìí, gbogbo abúlé ń gbọ́ ohùn kan láti inú igbó. ó dàbí ohùn Àrẹ̀mú, ìṣe ló ń kígbe, ẹ jọ̀ọ́, ẹ yọ mí jáde. ṣùgbọ́n kò sí ẹnikẹ́ni tó lè lọ. lówùúrọ̀ òun náà tún dákẹ́. títí di òní, kò sẹ́dá alààyè kan tó lè wọ ojúbọ yìí mọ́. ìgbọràn sàn ju ẹbọ rúrú, ìfetísílẹ̀ ó sàn jọ̀rá àgbò lọ. tó ọdún 10 ti kọjá lẹ́yìn tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀.
Ní gbogbo ìgbà tí afẹ́fẹ́ bá ń fẹ́ láti orí òkè òrìgbó, la máa gbọ́ ohùn tí ó dàbí ẹni tí ń kèmúrúra, ẹ dákun ẹ yọ mí jáde. Ṣùgbọ́n aṣọ ò bọ́mọyẹ mọ́, ọmọ yẹn ti rìn òhò ọjà. Ẹni a wí fún ọba jẹ́ ó gbọ́, ẹni a sọ̀rọ̀ fún kọba jẹ́ ó gbà. Ẹni tó bá ní agbára láì nítẹ́lọ́rùn, agbára rẹ̀ òun náà ni ó parú ẹni bẹ́ẹ̀. Àṣẹ láì fìgbèrò Ọlọ́run kún, ìparun ló máa ń jásí fún ẹ̀dá. Ẹ̀yin tẹ́ ẹ wà nípò agbára lénìí, mo fẹ́ kẹ́ ẹ rántí o wípé sáà lásán òun lẹ̀dá ni, ọba lókè òun ló nígbà. Ire o.